fọ́bọ̀ kẹ́sì máa jayé ta. Ẹ jẹ́ fọ́bọ̀ kẹ́sì máa jayé ta. Ta ló lè mọ ìgbà pẹ̀lú àkókò níjàgbára lè dé. Ẹ jẹ́ fọ́bọ̀ kẹ́sì máa jayé ta. Ẹ ṣé gbogbo ilé, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. A kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ọmọ Nàìjíríà. A dẹ̀ kí bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ Igboho fún ayẹyẹ kẹyìn ìyá wọn tó dolóògbé. Àwa kì í ṣe jàgídíjàgan, àwa kì í ṣe ọ̀daràn. A wá sí ìlú Igboho láti wá protect gbogbo ọmọ Yorùbá tí wọ́n wà ní diaspora àti nílé lóko kí wàhálà má bàa ṣẹlẹ̀ káàkiri. Torí ẹ̀ làwa ṣe wá láti rí i pé a dáàbòbò ọ̀pọ̀lọpọ̀ tó wà níbí báyìí kí wàhálà má ṣẹlẹ̀ rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá wá ń gbé ọ̀rọ̀ àbí tí wọn ò lágbọ́yé nínú ọ̀rọ̀ tó yẹ kó ń gbé kiri, bó ṣe yé ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. In tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. In táwa ṣe a mọ̀ pé ó jí ọ̀pọ̀lọpọ̀ jíjẹ́ ẹlòmíì láti wá fún ìrìn àjò, torí pé bí ọmọ akọni ṣe máa ń ṣe nìyẹn. In tí bàbá wa pọ̀ sí wánú làwa náà pọ̀ síta, torí pé wọ́n ní akọni la fi jọ. Ìwà táwa náà wù ìwà akọni ni. A kí gbogbo wa nílé káàkiri gbogbo àgbáláyé lẹ́ẹ̀kan sí i. Ẹ bá mi forí sí i. Ẹ jẹ́ fọ́bọ̀ kẹ́sì máa jayé. Àgbẹ̀kọ̀yà ni mí, àwa ò gbọ́dọ̀ sáfọ́tà. Àgbẹ̀kọ̀yà kì í ṣe kírímìnà, àgbẹ̀ ò gbọ́dọ̀ pawọ́ o. Àgbẹ̀kọ̀yà ni mí, àwa ò gbọ́dọ̀ sáfọ́tà. Àgbẹ̀kọ̀yà ṣe kírímìnà, àwa ò gbọ́dọ̀ pawọ́ o. Ìbọn ò gbọ́dọ̀ pa wá, àwa ò gbọ́dọ̀ sáfọ́tà. Àgbẹ̀kọ̀yà kì í ṣe kírímìnà, ìbọn ò gbọ́dọ̀ pa wá.